Ẹ káàbọ̀ padà sí ẹ̀kọ́ kẹta nínú HTML. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́ládé. Tẹ́bà wò pé ní ìgbà tí ó kọjá lọ, a kọ́ nípa HTML element. Eléyìí náà jẹ́ HTML element tó ní opening tag tó sì tún ní closing tag tí ó wà ní ìsàlẹ̀ rẹ̀ tó jẹ́ closing tag ti HTML element. So bó ṣe ní opening tag náà ló ní closing tag. So header náà ní opening tag tiẹ̀, ó ní closing tag tiẹ̀. Body náà ní opening tag tiẹ̀, ó ní closing tag tiẹ̀. Tẹ́ bá kíyèsí pé lower case letter là ń lò, small letter ni à ń lò fún gbogbo HTML element. Màá rọ̀ yín pé kẹ́ gbìyànjú láti máa lo small letter. Eléyìí nìkan ni a dámọ̀ yàtọ̀ sí ló máa ń ní capital letter nínú tó jẹ́ kó fi red sí nìyẹn. Tẹ́ bá sì gbàgbọ́ pé ìgbà tí a save ẹ̀ tí a run ẹ̀ nínú browser wa, bí bó ṣe gbé yàtọ̀ nìyí, ó jẹ́ orí kìíní, orí kejì, orí kẹta, orí kẹrin, orí karùn-ún, orí kẹfà. Ìyẹn jẹ́ ohun tí a ṣe ní ẹ̀kọ́ tí ó kọjá lọ. Ní ìsinsìnyí, a máa sọ̀rọ̀ nípa HTML empty element. Lẹ́yìn èyí, a ní oríṣiríṣi àwọn element mìíràn bíi paragraph element tó jẹ́ HTML full element náà. Ti paragraph element nìyí. Ìbẹ̀rẹ̀ paragraph mi nìyí. Tí n bá ti bẹ̀rẹ̀ rẹ̀, màá sì close HTML element mi náà láti fún ní ìrọ̀rùn. Wọ́n máa fún mi ní ìbẹ̀rẹ̀ paragraph mi tí n bá ṣí ní orí browser mi. Ó nìyí. Ìbẹ̀rẹ̀ paragraph mi nìyí. Ó yàtọ̀ sí àwọn àkọlé tí a ti ṣe sẹ́yìn. Jẹ́ ká tẹ̀síwájú. Lẹ́yìn gbogbo èyí, ohun tí a fẹ́ ṣe lónìí ni HTML element. Tẹ́ bá wò wípé tí a bá fẹ́ kọ HTML, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú exclamation mark. Ẹ̀sùn máa tẹ doctype. A máa sọ pé HTML la fẹ́ kọ. A sì máa close tag wa. A gbọ́dọ̀ máa indent text wa, indent kó fi lè jẹ́ kí a máa open HTML tag wa. Tá bá ti open rẹ̀, a máa close ẹ̀. Immediately ní ká máa close ẹ̀. Tá bá ti close ẹ̀ tán, a gbàgbé pé ó máa ní head. Ó jẹ́ orúkọ ojú ìwé wa. Lára ìwé pé lẹ́yìn head tó ní, ó máa ní body, ara ìwé wa. A sì máa pa body náà dé. Lẹ́yìn èyí, nínú header tag wa, tá bá wò wípé a máa fi title sí orúkọ ojú ìwé. HTML empty element. Title, a máa close title tag wa. Tá bá ti close ẹ̀, a máa lọ sí body. Níbi body, a máa ṣe àpẹẹrẹ HTML empty element nínú body wa yìí. Tẹ́ bá rí pé ibi tí HTML yìí wà, eléyìí gangan, eléyìí ó jẹ́ ohun tí ó jẹ́ àpẹẹrẹ tó gba gbogbo àwọn eléyìí sínú. Gbogbo àwọn eléyìí sínú. Eléyìí náà ó jẹ́ àpẹẹrẹ tí ó gba eléyìí náà sínú. So ohun tí à ń pè ní nested HTML element ni. Ká wá kó nǹkan sínú body tag náà. Ká sọ pé a fi àkọlé kìíní sí. Ká sọ pé orí ọ̀rọ̀ mi. Orí ọ̀rọ̀ mi. Mo fi bo orí ọ̀rọ̀ mi tó jẹ́ àkọlé kìíní. Mi tí sọ irú document tí mò ń ṣe ni ó fi máa fún mi ní àwọn àǹfààní láti fi color sí. Ká ní mo ṣàṣìṣe, ká ní mo gbé eléyìí sí báyìí, mi ò wá fi sí. Kẹ́rí pé ó ti gbé sí
ó ti gbé sílà pupa, ó fi yé mi wípé mo ti ṣe àṣìṣe kan níbẹ̀ yẹn, pé kò sí tó jọ mọ́ irú nǹkan báyìí. Lẹ́yìn náà ká sọ pé mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú paragraph tag mi náà. Paragraph mi, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́ládé. Mo jẹ́ ọmọ bíbí Yorùbá. Bí mo ṣe ṣèyí tán, màá tún wá close tag mi pàápàá pẹ̀lú paragraph. Àpẹẹrẹ HTML ni tí wọ́n gbìyànjú láti ṣe báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ run ẹ̀ náà ká fi lè mọ bí ó ṣe ṣiṣẹ́ sí. Ká save ẹ̀. Níbo la fẹ́ save ẹ̀ sí? Empty element. Ká fi empty save ẹ̀. Mo ti save ẹ̀ ní empty element. Màá lọ sí folder mi. Màá dẹ̀ sọ pé ó yá empty element ni. Ó yá bá mi gbé jáde. Ká wo bí ó ṣe kọ́kọ́ rí. Chẹ́tìrì. Orí ọ̀rọ̀. Paragraph mi. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́ládé. Mo jẹ́ ọmọ bíbí Yorùbá. Ká padà sí context wa. Ká wá sọ pé mo fẹ́ fi àlàfo sí. Pé kó bá mi fi àlàfo sí níbí báyìí. Màá padà sórí paragraph mi. Màá reload ẹ̀. Ẹ rí pé kò sí yàtọ̀. Bó ṣe wà tẹ́lẹ̀ náà ló ṣe wà. Ibi tí HTML empty element yìí ti jẹyọ gangan nìyí. Ká ní mo fẹ́ fi àlàfo sí, a máa ń pè kinní kan ní break line. Tí n bá ti kọ break line sí báyìí, ó máa bá mi fi àlàfo sí. Ó máa gbé paragraph yìí, ó máa gbé sí ìsàlẹ̀ eléyìí. Ó máa gbé sí. Ẹ rí ohun tí mò ń sọ nínú browser wa báyìí. Lẹ́yìn ìgbà tí mo save ẹ̀ tí mo rí pé ó ti gbé sí ìsàlẹ̀. Paragraph mi, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́ládé. Ìyẹn jẹ́ kí ó rọ̀ wá lọ́rùn. Ìyẹn nìkan kọ́ ni àpẹẹrẹ HTML empty tag. Àpẹẹrẹ mìíràn tún ni títí break line, horizontal line tí a mọ̀ sí HR. A lè kọ́ báyìí. Ká save ẹ̀. Ká sì tún run ẹ̀ nínú browser wa. Jẹ́ pé ó ti fa àlà sí. Ó ti fa àlàyé sí. Lẹ́yìn èyí, a ti tún lè kọ horizontal line náà báyìí. Ó máa tẹ́wọ́ gbà fún wa. Ká tún run ẹ̀ náà. Jẹ́ pé ó ti fa ìlà méjì sí. Lẹ́yìn èyí, a lè kọ a ní èmíràn gẹ́gẹ́ bí ká sọ wípé mo kọ ọ̀rọ̀ mi báyìí. Ọ̀gbẹ́ni Kọ́ládé. Mo wá fẹ́ kó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo gbọ́dọ̀ mọ̀ fi break line mi sí láti jẹ́ kó rí gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kó rí. Ká ní mo yẹ̀wò nínú orí ọ̀rọ̀ náà. Ṣẹ̀rí bó ṣe rí. Ká tẹ̀síwájú. Lẹ́yìn èyí, a ní ìmíràn tó jẹ mọ́ títí pé image, pé mo fẹ́ fi àwòrán sí. IMG ni a máa ń pè títí tag ti image. Ó máa ní src tó túmọ̀ sí pé ibo ni image rẹ wà àti double quote. Image tèmi ó wà ní inú ibi tí HTML document mi wà. Náà ni image mi wà. Ó jẹ́ image Kọ́ládé. Image Kọ́ládé tó sì wà níbẹ̀ yìí, ó jẹ́ PNG file. Tí màá fẹ́ kọ síbí báyìí, màá sọ pé nígbà tó ti wà níbi tí HTML page mi wà, màá kọ kolade.png. Màá wá save ẹ̀. Màá fi closing tag sí. Nígbà tó ti jẹ́ pé empty element ni. Màá save ẹ̀. Ẹ ká fi horizontal line síbí báyìí.
ká wá save ẹ̀, ká wá rí bó ṣe máa gbé wá. Ṣé ẹ ti rí pé ó ti gbé íméèjì mi wá sí ojú ìwé yìí tó jẹ́ títí PNG. Ká ní kìí ṣe ti PNG lásán, ká ní mo fẹ́ gbé irúfẹ́ íméèjì mìíràn síbẹ̀ náà, ká ní mo kọ img image mi, ṣùgbọ́n ó yàtọ̀, ó jẹ́ títí eléyìí tí à ń pè ní koala, ṣùgbọ́n títí koala yìí ó ní .jpeg ọ̀nà ni màá kọ koala .jpeg, màá wá save ẹ̀. Ká ní mo fi break line náà sí ní àárín níbí báyìí, màá save ẹ̀, màá lọ sí browser wa, màá reload. Ṣé ẹ rí pé ó ti fẹ́ gbìyànjú láti gbé wá, ṣùgbọ́n torí pé ó ní ìdíwọ́ pé a ò kọ bó ṣe yẹ kí a kọ, bó ṣe yẹ kí a kọ. Ṣé ẹ rí pé ó ti gbé wá ní JPEG, ó ti gbé ti image koala sí. Ẹ gbìyànjú kí ẹ bá mi subscribe tàbí kí ẹ bá mi like fídíò mi. Ẹ ṣé púpọ̀. Ẹ máa fojú sọ́nà fún ẹ̀kọ́ mìíràn lórí HTML.